إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبيينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبيينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله اللهم صل وسلم على نبينا محمد وعلى آله وصحابه وكل من تبعه بإحسان إلى يوم الدين أما بعد السلام عليكم ورحمة الله وبركاته lẹ́yìn tí a ti fọpẹ́ fún Allah subhanahu wa ta'ala tá a sì yọ̀bọ ànábì sallallahu alayhi wa sallam látara ìtọrọ ọ̀kẹ́ àti ìgẹ̀ fún ànábì àti àwọn sọ̀hábà àti gbogbo àwọn alátẹ̀lé a sì kí gbogbo ẹ̀yẹmọ̀yá wa lẹ́yìn eléyìí pẹ̀lú gbólóhùn sálámà tá a ti tẹ̀síwájú ẹ̀sìn tí a gbájúmọ́ tí a torí ẹ̀ jókòó tá a torí ẹ̀ fàkókò wálẹ̀ láti mọ gbọ́ àwọn àlàyé ọlọ́kin ọjọ́ kan pé báwo la ṣe ní ṣe ayé lò tí ń túmọ̀ pé báwo la ṣe tọ́jú ayé wa àtàlìkìyámà wa látara àwọn tọ́lọ́wọ́n bá ní kí wọ́n ṣáájú wa nínú àwọn èèyàn rẹ àwọn tá a mọ̀ sí àwọn sálàfù sọ́ọ̀lẹ̀ táwa ní òfin jọ wọ́n táwa ní òfin jẹ́ àwọn olóríire bí irú wọn tá a fi níbẹ̀ nínú ẹni tí ọmọ ṣàdúrà àpọ́lọ́hún kókó àpọ̀mẹ́ni rẹ tíṣẹ́ rẹ ò sì ní sí lọ́wọ́ rẹ eléyìí tó ní í ṣe pẹ̀lú ìbálò wa sáwọn olórí pàápàá jùlọ ọlọ́run ní kí ọ̀rọ̀ wa yóò ṣe déédéé ohun tí ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà àti láwọn ààyè tí ẹnìkọ̀ọ̀kan wa ń bẹ. Àwọn tó ṣáájú wa gẹ́gẹ́ bá a ṣe sọ fún wa nídàálẹ́kọ̀ọ́ tó ṣáájú. Ìjà ànábì Ọlọ́run ni àwọn tó jẹ́ àwọn àhímà àwọn tí wọ́n jẹ́ ẹni tó bùkátà ohun tọ́lọ́run torí ẹ̀dá wọn. Báwo ni wọ́n ṣe máa bá àwọn olórí lò kí làníyàn wọn sí wọn? Kí làwọn ohun tó wọ́n ti síwájú sọ́dọ̀ wọn nípa àbánisọ̀rọ̀ lórí àníyànwò sí ni? Eléyìí tó ní ṣe pẹ̀lú hadísù ànábì sọ̀lá àlùwọ̀sálá nínú àwọn àdísì alákòótán èyí tá a mọ̀ sí àdísù àdínù nẹ̀síhà tá nẹ́bì sọ eléyìí la gbé tì ní ìbánisọ̀rọ̀ tó kọjá. Èyí tí wàá jẹ́ ìtẹ̀lé òun náà ní báwo làwọn aṣáájú wa kí ni wọ́n mọ́ wá pẹ̀lú àwọn tó jẹ́ àwọn olórí ṣé àbùjẹkù wọn ṣebi tí wọ́n ṣubú sí ni wọ́n mọ́ wá ni? Bákan náà ṣé wọ́n sì ń wá pé gbogbo pípé tí wọ́n ń retí ẹ̀ lára gbogbo ẹni tó bá jó lórí pé ìmáàmù wa kò gbọdọ̀ láàyè pírẹ́sìdẹ̀ǹtì wa kò gbọdọ̀ lábùjẹ̀kù gọ́vnà wa kò gbọdọ̀ lé erí kan lára wọ́n gbọdọ̀ mọ́ ṣe 100% dáadáa àti déédéé àti pípé sílẹ̀ là ń retí lọ́dọ̀ wọn. A padà sọ́dọ̀ àwọn tó jẹ́ àwọn aṣáájú wa ní ìbámu sí àyà alukur'an àti hadith ànábì sallallahu alayhi wa sallam nínú tíra èyí tá ń kà adabu salaf fi ta'ammuli ma'an nas wọ́n jẹ́ òye wa lórí àkọlé tá a wà láàárọ̀ tèní àbí ní àkókò alẹ́ ti ọjọ́ ìní wípé àwọn tó jẹ́ àwọn aṣáájú wa yìí yutiuna wulata al-umur wọ́n máa tẹ̀lé àṣẹ àwọn tó jẹ́ àwọn olórí. Lápẹẹrẹ èmi tí ń sọ̀rọ̀ àti wọn náà kó a lórílẹ̀-èdè ibi tá à ń bẹ tọ́jẹ́ ibi tí wọn ò lòjọba ẹ̀sìn náà sáà jẹ́ arúfin. Tá a bá jẹ́ arúfin ó túmọ̀ pé àwa náà a bùkátà ìtẹ̀láṣẹ Ọlọ́run ní nípa àwọn olórí. Báyìí mọ́ ṣe báyìí ní ohun tí ọ̀tá kọ̀ ẹ̀sìn.
babẹrin bayi ni arin ege bayi ni mo gba kodẹ e dori awon ofin igba oju opopona mi joba e ka keep right san keep right mi joba keep left san keep left mi joba ni osi toni sa mo turn nbe sa mo gba one lane nigba ta ye nbe tori pa nkeju a ri pe okela mo wa nbe ka to wa se so pe awon ofin mi na lawon ofin to le malafia wa fuwa ki o ta ko fin olohun oba wọ́n láwọn tó síwájú wa náà wọ́n mọ́ tẹ̀lé àṣẹ àwọn olórí wọ́yẹl tẹ̀mísùn náà kẹsìrátẹ̀l màásìn kódà òótọ́ wọ́n wá lára àwọn olórí ni pé wọ́n mọ́ wá pé kí wọ́n rí dáadáa lọ́pọ̀lọpọ̀ lọ́dọ̀ wọn tó wọ́n fẹ́ sọ̀rọ̀ wọn wọ́n wo omi tí wọ́n dá sí tọ́pọ̀ torí pé ẹ̀dá kan ò ní bẹ láyé kọ́mọ ní àbújẹ kù yóò bá sọ pé adára mọ́sù ò sí nígbà míì wọ́n sọ pé kò sí bá ṣe kọ̀sẹ́ni tábẹ́yà rẹ̀ ò ní rùn a sì láwọn àyà tó gbé ilé wa fún ọ̀nà alukur'an náà ọlọ́run ti mọ̀ pé gbogbo wa náà á láṣìí ṣe àbáwọn àbújẹ kù eléyìí ó sì túmọ̀ pé káwá jí ọ̀daràn táwọn mọ̀ wá ṣe lọ́hùn ọlọ́run sọ fún wa pé fàámà mọ̀nàdákùlẹ̀tì màwàzínú fọwọ́fì ẹ̀ńṣẹ́ ti rọ́ọ̀dìyà sọ́tìlù kọ́ríà ẹni tó sùn wọ́n sẹ́ẹ̀rẹ́ rẹ̀ bá já skéèlì iṣẹ́ ẹbú rẹ̀ tẹ́kọ́ dáadáa rẹ̀ ló ní wéètì ju àìdáa rẹ̀ lọ ọlọ́run ní rẹ̀ níbẹ̀ ni ó lò gbèsè ayé ìrọ̀rùn lálkìyàmà ṣùgbọ́n wà á máa mọ̀nà kọ́fọ̀t màwàzínú ẹni ọ̀tọ́ bá jẹ́ pé iṣẹ́ rẹ̀ bá fúyẹ́ lẹ́gbẹ̀ẹ́ sí aburú rẹ̀ eléyìí ń túmọ̀ pé ni mizanu fi wà nínú tábọ̀dọ̀ nígbàgbọ́ nù rẹ̀ lọ́jọ́ àlkìyàmà òun náà ni scale tí wọ́n fi wọn iṣẹ́ dáadáa àtàìdá wa àkẹ́bọ̀dọ̀ jẹ́ tí ọmọ ṣàìdá ṣùgbọ́n a lè gbáyé ká mọ̀ láìdá eléyìí ló fi wá nù àdísà nẹ́bì kan ìpè ìntàkùfìrìlà ọmọ fàkùfìrì jẹ́mà fàáyì abdulilá alama ọlọ́run tó bá foríjìwá yẹnyẹn ni o àwọn tá a mọ̀ lẹ́sẹ̀ yá fi wà o pé ẹrú wo ni ń bẹ tí ò ní lẹ́sẹ̀ ilé lọ́wọ́ jẹ́pọ̀ nẹ́bí sọ̀lá àlè wọ̀sánlẹ́m má a nkọ̀dí kọ́ọ̀lọ̀ lọ́hùn lẹ́hùn lẹ́yìn pé ọlọ́run ti sọ fún pé a ti sàforíjì fún má a tàkọ́dà mẹ́zẹ́mbì kọ́ máa tà á kàr àwọn tó ṣáájú náà ẹsẹ̀ rẹ̀ àbẹ̀yìí tó mọ̀ ọ́ dá wọ́n lá nẹ́bí sọ̀lá àlè wọ̀sánlẹ́m níjòkó ẹ̀ kan ànẹ́bí àmọ́ sí astaghfirullah wa atubu ilayh 70 times nígbà míì yóò ṣe láì lóǹkà lórí yẹ káwọn tó jẹ́ àwọn olórí wa náà wọ́n ní kí láàmọ̀ wò lára wọn tí ó túmọ̀ encourage wọn láti tẹ̀láṣẹ wọn á mọ̀ wá dáadáa wọn àwọn dáadáa tí wọ́n ṣe tó pọ̀ láàlàá ní ẹ̀kí dáadáa wọn pọ̀ òun náà láti mọ̀ wò àwọn tó wá síwájú wa wọ́n sì mọ̀ bá wọn lòrè bákan náà wọ̀yúyá hìṣúnà mínàl kàmáàlì wọ́n sì mọ̀ jákàn kò mí pé báyìí òkú olórí yìí ó rí tó káfẹ́rẹ́ rẹ̀ tó kò lè pé o bọ́n bá ṣe náà tó somi tó ṣe gbogbo ẹ̀ ibi education ó lè fẹ́ẹ̀lì o tó bá ṣe education ibi health ó lè fẹ́ẹ̀lì o ó lè ṣe health education gbogbo ẹ̀ economy kìíní kan yóò níbi tí ó kù sí o kódà ó lè jẹ́ pé charisma kápàṣẹ wà á ó lè jẹ́ tí ó slow ni sọ̀kú ọ̀nà ọmọ pẹ̀lú mi bàbá go slow bàbá kìíní kan so àmọ́ ní ẹ̀kọ́ bá ìsọ̀rọ̀ pẹ̀lú àwọn olórí a sì ní mo retí pípé lára wọn bá àmọ́ fọdún yìí dún ni torí gbogbo ohun tá a fẹ́ sínú ọdún kọ́lá àmọ́ rí ṣe a rí díẹ̀ sí lọ́dún ká tún rí mi sí lọ́dún mi àmọ́ rí oore rìkọ́ọ̀dù nínú ọdún ká mọ̀ láburú rìkọ́ọ̀dù nínú mi ṣùgbọ́n bó ti jẹ́ kí gbogbo ohun tó bá bá mùsùlùmí láburú náà tó wá ìgbà kọ́lá ọba ló mu wá tó ṣe ìsìtìrìjà àdébí sọ̀lá àlè wọ̀sánlá mi ni yóò tó bá bá mú mi ní àtá edórí ẹ̀gún tó gun tó wá kọ́lá ló mu wá kọ́lá ọba ṣe kàfárà tó dùn lóbi fún rẹ̀ níbẹ̀ ni láti fi ní gbogbo ògbésí ayé mùsùlùmí oore ni ní ṣókí òun náà ni pé àwọn ẹni àná láwọn ẹni re dáadáa àwọn olórí lọ́pọ̀lọpọ̀ ni wọ́n mọ́ wá ni wọ́n sì mọ́ wò wọ́n sì mọ́ tẹ̀ láṣẹ wọn wọ́n sì mọ́ jákàn pé 100% pé déédéé ọgbọ̀dọ̀ dá sí wa tí ò ní láwùjẹ kò kan ọmọ jákàn pé kò sí lílá ìlkàmáàlì ọlọ́run ọba allah nìkan ló ní pípé wọ́n ní wọ́n ń ṣe eléyìí imtisalan li amrillah ta'ala wọ́n fi ń tẹ̀lé àṣẹ ọlọ́run ọba allah ni torí pé kí ni títẹ̀lé àwọn olórí yẹn nígbà tí wọ́n bá ti pé kí wọ́n ṣe bọ́ tí wọ́n pé kí wọ́n takà sí ọlọ́run ọba tẹ́ pé àwọn àṣẹ táwọn náà pé eléyìí lọ́nà kankan kò ta ko ẹ̀sìn a lè pa sọ fún wa traffic rule ọ̀nà ọlọ́gbà ta ko ẹ̀sìn so bẹ́ẹ̀ láwọn òfin táwọn náà mọ̀ kí ọ̀ta ko nǹkan kan mọ́ dẹrù àdì pajúdé mọ́ gbéra yín nígbèkúgbé níbi ẹ̀ bá so gbogbo àwọn nǹkan yìí
wọn a mọ tẹlásẹ olórí mbẹ lẹni tí ń tẹlé àṣẹ ọlọrun ọba látara tẹlásẹ olórí nígbà tí ọba ti yapa àṣẹ ọlọrun ọba wọn torí pé kíni ọlọrun ọba allah amara bi tọ àti àhìmà wọsàlátìn wọlùkùdọt ọlọrun pa wá láṣẹ kámọ tẹlé àṣẹ àwọn tó jẹ àwọn olórí àwọn aṣáájú wa wọsàlátìn àti àwọn ọba wọlùkùdọt àti àwọn adájọ. Adájọ́ dájọ́ ń bì kan wọ́n wá ní ọdá tí ẹni kódà ẹ mẹ́ni tí wọ́n dá lẹ́jọ́ tó jẹ́ òpin ìdájí tó lọ ń ságùn sẹ́ni tó gba dúkìá rẹ̀ tí ilé ẹjọ́ ti dá a láre. Ara àtakọ̀sí ọlọ́run ọba lélẹ̀ wọ́n lọ ń kọ́ láti ká mọ tẹ̀lé àwọn olórí àwọn ọba àwọn adájọ́ fíìmù ayé àmúrú nàbí yìí níbi tí wọ́n bá pa wá láṣẹ rẹ̀ tí ọ̀takọ̀sí ọlọ́run ọba wọ́n yẹn ni àwọn ni àánú bákan náà níbi tí wọ́n bá sí wa lọ́wọ́ kò mẹ́ máa ń lamtẹkùn máàsìá nígbà táwọn nǹkan tí wọn pa wá láṣẹ yóò bá ti jẹ ìṣẹsófin ọlọrun ọba ìtako ìlànà nabi sallallahu alaihi wasallam nígbà tó bá ti jẹ pé ohun tí wọn sún wa lọwọ bẹẹ pé a mọ ṣe kò jẹ pé ìtako àṣẹ ọlọrun ọba àbí ìtako ìlànà nabi ni. Wọn ní níbo la ti mú ọrọ yìí fàkọọlẹ tààlà látàn torí ọlọrun ọba allah ọba abọlá gíga ọlọrun fi sọ báyìí pé yá ayú alẹdínà àmàlù ọlọrun ni mo kó ogun ẹyin tẹ nígbàgbọ lóòótọ tẹmọpẹ sì jábọ fẹmi tí mo dáa yín bákan náà ẹsẹ ń dúró dè yìí ọlọrun ni àti ọlọ́ọ̀à wọ àti ọrọ̀sọ́ọ̀lì ọlọrun ọba ní ẹwọn tẹ̀lé àṣẹ èmi ọlọrun ọba látara gbogbo ohun tí mo ní kẹ ṣe ẹmọ ṣe àwọn ibi tí mo ní kẹ mọ dé àwọn tí mo ní kẹ jáwọ́ kò ń bẹ̀ wọ àti ọrọ̀sọ́ọ̀lì bákan náà ẹmọ tẹ̀lé àṣẹ ànẹ́bí sọlọ́lá àlẹ́ wọ̀sánlá níbi àwọn tó ní kẹ ẹmọ ṣe àwọn tó sì ní ká ẹ jìnà sí ẹmọ jìnà sáwọn náà ọlọrun wa mú ẹlẹẹkẹta wa níbi tó kó àwọn àhìmbà wọn sàlàtìn wọn kùdọọtù wọn ulama àlà àrjá ìlà kúwàlì ìdàl ulama òní wa ó wulẹ̀ amúrì mí nkùn àtàwọn tá a bá kó àṣẹ lọ́wọ́ nínú yín àwọn tí ọmọ jẹ ọba àwọn tí ọmọ jẹ pírẹsidẹ́ǹtì ọmọ jẹ gọ́fúnà torí kọ́ ọlọ́run ọba ti yàn án àwọn tí ọmọ jẹ àwọn nǹkan yìí láti alamuzari ìgbà tó lọrun ti kọ kádàrà wa síwájú kádàrà tó jẹdà ọlọrun ọba ti yin àwọn kan pé eléyìí ó pàṣẹ láyé ni ọlọrun tó bá jẹ àpàṣẹ láàrin olórí láàrin adájọ láàrin àwọn tó jẹ àwọn onímọ̀ láàrin ọlọrun ẹmọ tẹ̀lé àwọn náà nígbà tí tẹ̀lé tiwọn náà tí ọba ti ní tako àṣẹ ọlọrun ọba àtàṣe ànẹ́bí sọlọ́lọ́ àlẹ́wọ̀sánlẹ́m sọ́tù nìṣà àyà ẹlẹ́ẹ̀kọ́ kẹ̀dín ní ọgọ́ta lélẹ̀ kọ́lá nàwáwí ràhímà ọlọ́ alìmáàmù nàwáwí kí àná ọlọ́run ọba kọ́ ọmọ ọba wọn kọ́lá ọlẹ́mà wọ́n ní àwọn onímọ̀ wọ́n sọ pé almuradu bi uwuli al-amri wọ́n ní àwọn tí ọlọ́run ọba gbà lérò nínú ayé tọ́lọ́ta kàṣẹ́ yìí pé àwọn aláṣẹ àwọn olórí wọ́n ní àwọn náà ni mani awujaba lọ utọ atahu minali wulati wali umara àwọn náà làwọn tọ́lọ́run ọba ṣe tẹ̀lé àṣẹ wọn ní dandan nínú àwọn tí wọ́n jẹ́ àwọn oníkápá àbáwọn olórí yányán o lè jẹ president o lè jẹ gómìnà o lè jẹ alága kanṣu ìmáàmù olórí gbogbo mùsùlùmí nínú ìlú nígbà tá a ṣẹlẹ̀ ọba ìtàkà sí ọlọ́run ìmáàmù yín àáfáà yín mufti yín nígbà tí ọ̀rọ̀ ti ń sọ àṣẹ rẹ̀ tí ọba ìtàkà sí ọlọ́run ọba wọ́n ní àdá kọ́ọ̀lù jamaír salaf wọlé khalaf minal mufassirin wọlé fukọ́ àwọ̀ ghayruhum ilé lọ́rọ̀ àwọn ọ̀tọ̀nkùlú ọ̀pọ̀ èèyàn nínú àwọn tó ṣáájú àbáwọn tó dé lẹ́yìn wọn nínú àwọn tó ń tú alukur'an ní tu bẹ́rẹ́ ìtúpalẹ̀ dáadáa àti àwọn tó gbàgbọ́ yé ẹ̀sìn àtàwọn míì tọ́jọ́ wọn náà wọn ní mímọ̀ wọn á láì tún fún wa ni wakil àwọn míì náà tún sọ báyìí nínú àwọn onímọ̀ pé humule ulema wọn ní àwọn làwọn àáfáà pé mo tẹ̀ láṣẹ wọn àwọn míì tún sọ náà rọ̀ míì pé al umara uwali ulema pé àwọn tó jẹ́ àwọn ọba àwọn olórí yányán àti àwọn àáfáà ni gẹ́gẹ́ bó ṣe wá inú ṣẹ́rú wo muslim ti alimami nawawi eléyìí ṣe lédi ọ̀rọ̀ ilẹ̀ yorùbá inú òwe yorùbá tó sọ pé àáfáà ni bàbá ọba ìtumọ̀ pé nígbà ibi tí wọ́n bá ti ń yan ọba lọ́tọ̀ tí wọ́n yan àáfáà lọ́tọ̀
ọba ó jẹ pé ẹni tí ọmọ nísìn sí àwọn àfáà torí wọn bí tọ́ bá jẹ́ kébi tọ́ pé àwọn àfáà náà ní í ṣe olùdarí ìlú níbi tọ́ pé ìmáàrà ti ìlú àti ìmáàrà ti ẹ̀sìn ìkápá abẹ́ olórí kan ṣoṣo ló wà ìgbà tá ànẹ́bì ń bẹ láyé ànẹ́bì náà ló lórí fún gbogbo mùsùlùmí yẹ́nyẹ́n nípa ètò ìṣèjọba ìgbà tí abubakar ń bẹ bẹ́ẹ̀ náà ni òun náà ni ìmáàmù òun náà ni wọ́n jẹ́ amir akọ́kọ́ ya amir al-muminin àwọn náà ni wọ́n ń ṣe pírẹ́sidẹ́ǹtì àwọn náà ni wọ́n ń ṣe mufti àwọn náà wọ́n ń ṣe olórí ẹ̀sìn àti olórí ìdarí ayé kọ́dà àwọn náà ni kọ́ọ́dí kó tó ṣe di ìgbà tí wọ́n ń yẹ pé ààyè olórí lọ́tọ̀ ìgbà tó di asiru àwọn malik asiru àwọn lọ́balọ́ba àbí ìgbà tí àwọn futuhat ti ṣẹlẹ̀ táwọn ìlú tí wọ́n ti gba àwọn ìlú pé ọ́yá mo yẹ wọn náà wà lọ jẹ́ wálí wà lọ jẹ́ gọ́fúnẹ̀ níbí wọn náà wà lọ jẹ́ adájọ́ níbí wọ́n ní àwọn àfáà náà ń bẹ nínú àyà yìí àwọn kẹ́lá àwọn tiẹ̀ gbàlérò pé torí pé àfáà ni ọmọ ọ̀tọ̀ ọba sọ́nà ni ọmọ ọ̀tọ̀ àwọn tí èso ọba náà láwọn olórí àwọn olórí ọmọ ọ̀tọ̀ sọ́nà àwọn tó jẹ́ baálé ọba nínú ilé wọn àwọn baálé ládùúgbò àwọn alága kanṣu àwọn gọ́fúnà sọ pé àwọn àfáà ọmọ sọ fún wọn pé báyìí lọ́lọ́run wí báyìí lánàbí wí wọn fi ní ẹ mọ tẹ̀lé àwọn àfáà níbi tí ọ̀rọ̀ táwọn náà bá ń sọ ọba takà sí ọlọ́run ọba tí ọ̀tá kò lànà nẹ́bí sọ́lọ́ àlè wàsálàm wọn ní ẹ̀rí ni tó yẹ káwọn tó ṣáájú wa yẹn yóò ti hùn náà wùlẹ́tà ọmọọr wọ́n yẹ tẹ̀mísù náà kẹsàtà màásìn wọ́n yẹ ìṣù náà mí náà kàmáàlì ẹ̀rí alákọ̀ọ́kọ́ ni pé ní ìfìtẹ̀ láṣẹ ọlọ́run ọba ẹlẹ́ẹ̀kejì wọ́n ti sáàlà ní amúrin nàbí yìí sọ́lọ́ lọ́hùn àlè wàsálàm wọ́n sì ń ṣẹlẹ̀yì pé wọ́n ń tẹ̀ láṣẹ àwọn olórí wọn wu ọpọlọpọ dáadáa wọn ni wọn wá lọpọ wọn sì ti já kàn wọn ò retí pípẹ́ pẹ́rẹ́pẹ́rẹ́ lọ́dọ̀ wọn pé kọ́ wa ní lásìse wọn ò ṣe bẹ́ẹ̀ ìmtìsáàlà ní amúrin nàbí sọ́lọ́ọ̀ ìwọ̀sánlẹ́m ìtẹ̀lé àṣẹ ìwé dáadáa wọn tọ́pọ̀lọpọ̀ yìí ìmọ̀rẹ́tí pípẹ́ lọ́dọ̀ wọn yìí náà wọn ni tún jẹ́ pé ìtẹ̀lé ọ̀rọ̀ nàbí sọ́lọ́ọ̀ ìwọ̀sánlẹ́m a rí pé wọ́n kọ̀ dámà áyà ọ̀rọ̀ ọlọ́run ọba Allah nasul Quran wọ́n wá fi tẹ̀lé hadith an-nabi sallallahu alayhi wa sallam bo jogo wa intana sa'atu fi shay'in fardu ila Allah wa rasul ba kan da ban munasu wa fun kaka idi fi daju ni ka ko dama nasu min al-quran ka mu aya wa no al-quran ka mu ti an-nabi sallallahu alayhi wa sallam hadith tele be ne afa se tartibu tirai won tori pe hadith an-nabi na gbe wa pe a mo tele lori ni to ase yoruba itakasi olohun oba عن ابي امامه رضي الله عنه رتولت ابي امامه قال ان قبا ينسي ونا الصحابه قال اهو صحابه يبي سمعت رسول الله صلى الله عليه وسلم ولا غلط ينو النبي صلى الله عليه وسلم يخطب في حجه الوداع اجي دغبري تا النبي سلايه اجي يو كان سو تي اسورو اجي تا تو با النبي سي مو يي تايا تو ساون تيرو تني aji akọlasán abaji oselu abaji ibelohun tó yàtọ̀ sáájì ìsìn lohun tó jẹ́ pé aji gbọdọ̀ jẹ́ aji ìsìn lohun àti ibelohun torí pé ibelohun ní ara ìbádà ni ṣùgbọ́n kò ní jẹ́ pé ojú ọ̀kẹ́jẹ́ ni pé mo fẹ́ lọ sàdúrà kí n lè wọlé àbílẹ̀ ìtọrọ nǹkan ayé nìkan yóò jẹ́ pé ìtọrọ bùkátà yóò tẹ̀lé pé mo fẹ́ ṣe ìbádà fọlọ́run ni ní ájì tá nẹ́bì sí ájì ìdágbére fún ayé níbi tọ́lọ́wọ́ bá ti kọ̀ǹfàmù pípẹ́ islam nínú khutubá tá nẹ́bì sí ń jọ́nà fàkọ́ọ̀l ànábì wa sọ báyìí pé ìtẹ́kùnlọ arọ́bàkùn gbogbo ẹ̀yìn tẹ́ǹbẹ́ ń bí lẹ́nìí àti àwọn tẹ́ẹ̀mọ mú mẹ́sàgì yìí dọ́dọ̀ wọn báwa náà ṣe ń gbé dọ́dọ̀ ara wa lẹ́nìí táwọn ọ̀tọ̀ ń gbé dọ́dọ̀ wa tẹ́mi náà ń gbé dọ́dọ̀ tí náà ò ní ẹpá ọlọ́run ọba yín tẹ́ ẹ lẹ́lòmíì tó da yín tayọ rẹ̀ ẹ lẹ́lòmíì tí ń pèsè fún yín tayọ rẹ̀ ẹ lẹ́lòmíì tí ó gbẹ̀mí yín tayọ rẹ̀ ẹ lẹ́ni tí ó ṣẹ̀ṣẹ̀ fún yín ẹ̀ lẹ́ni tí ń darí gbogbo ṣùhùn àyá tí yín bí ọjọ́ òun nìkan ẹ páyà rẹ̀ ẹ bẹ̀rù ẹ̀ wọ́sọ́lù khamsakum látara àpáyà tẹ́ ń páyà rẹ̀ ẹ mọ́ tẹ̀láṣẹ rẹ̀ pẹ̀lú kíkí àwọn wákàtí márààrún yín àwọn ṣọ̀làwátò khams ẹ mọ́ kírun yín lákòókò ẹ mọ́ kí bóyá tó àti bó ṣe yẹ wọ́sọ́lù sáàrọ̀kùn àwẹ oṣùn yín oṣùn ẹgbẹ ṣàròkùn wọn ṣe nípa rẹ sọdọ wọn pé ṣàrù ramadan ṣàrù ummati rasul sallallahu alaihi wasallam
pe osun to jo sun ti aiwo ko sharun li ummati ta'a sharu ramadan pe egbawe osun yi osun elekesan ta se pari e pe e mo gbawe no osun ramadan awe ramadan yi wa addu zakata amwalikum bakana e mo yo saka ninu awon dukiya yi eyo sakana awon dukiya yi ije nke oko ni dukiya owo ni dukiya ni golu ni fadaka ni abawon nke osin e mo yo sakati lori e wa fi asetele pe wa ati udha amurikum bakana to ba ja won lori yin e mo tele won o e mo tele ase won o nigba ta se won ba itako tolorun ti o ta ko nabi sallallahu alaihi wasallam won te ba si awon nke yi tadkhulu jannata rabbikum te ba pe te pe gere mi awon seyi e wo aljanna olorun oba yin olorun oba yin ta ni ke beru e ta ni ke kirun fun ani ke gbawe fun ani ke yo sakan tori ti e ani ke te lasi awon olori nigba ti oba ta ka se olorun oba ta nabi nitori pe ohun lo pa yin lase ke se be te ba ti wa se be tadkhulu jannata rabbikum e wo aljanna olorun oba yin وقال صلى الله عليه وسلم عن صلى الله عليه وسلم تصفوا انه حديث كان في غبا وا يكن من اطاعني فقد اطاع الله الهي تفسير في القران بي تبا في تلهو با اتلا النبي اتاي ابي تو نغبي با هنا قال النبي سو بي اتلمي اني تو با تلمي اوجي تلي اسي الله سبحانه وتعالى يكنتم تحبون الله فاتبعوني اتي الله واتي الرسول لا وايا بي بي تو بيوا انا بي ني اني يو تو با تيلي مي او دي تيلا سي اولون اوبا سكو لون تي جاتي كاتي فان نبي كو انك لا تادي الى صراط مستقيم وجو ان تو تولا لو تاو يسي اولون تي كو دي كان لكم في رسول الله اسوه حسنه o du so fun wa pe te ba tele wa intuti u ta tadu te ba tele nabi e mona Allahu rabbato al hidayah fi ittiba'in nabi sallallahu alaihi wasallam qala la la jo wa na e ba wa ta na wo so pe la khaira illa fi ittiba'i muhammadi la khaira illa fi ittiba'i muhammadi o to pe n to ba fe so laye to fe ro ore mu gbo to se lo gbe se aye re o fe se gbeyawo ni o fe ko mo ni o fe sowo ni o fe ra ni o fe ta ni o fe gbele ni o fe ko le gbo to ba fe se pata o te la nabi ni be pe to wa te la nabi ko le so ore me o le osisi lara ti e na ayi wa le n to ba yi te le mi te lo lohun oba wa man yasini faqad asalla en to ba yi ti se mi to ta ko mi to koro mi danu ti koro olohun oba danu o ti ta ko olohun oba o ti se olohun oba pe ba ti se mi annabi ati egbaya tolo ni falyazar alladhina yukhallifuna an amri an tusibahum fitna se ko olohun lo ni fitina lodo ti mo tu okun re so do awon eyan olohun wa ni e sora o tori pe eni ti ba nya pa si annabi yo ri fitina ajawo pe itumo pe olohun oba te ba ti sanabi o ti se olohun sira to bu annabi ina alquran olohun ni nfesin tabbat yada abi la'abi wa tab ma aghna anhu maluhu wa ma kasab sayasla an-nara dhata la'abi wa muratu amalat al-atab fi jiri ablu min masad ari ke awon aye lokoloko olohun nfesin to no ko te ba ti fere re annabi yi lara e ti tabuko emi olohun oba annabi wa le to ba ti semi o ti se olohun قال ومن يطيع الاميره ان يطبع تلي اسي اولوري لولوري تاسيري او تاقاسي اولون ايتا النبي صلى الله عليه وسلم فقد اطاعني يرو اني بي دي تلي مي او توكه مسلمين برو وا بيسفول مسلمين برو وا اوبيدينت لانفيرمنت يو تابامبي لابي اولوري يو تابامبي نيغبا تاسيري او با تاقاسي اولون با iwa sebe ntumo pe an te lasi annabi ni pe annabi lo ni mo je alai gbore so lori lenu mo je oludaluru o to kwa mo wo itelase olohun ta nabi sallallahu alaihi wasallam lara awon lo lafi mo te lawon ase won
nígbà tá a ṣe wọn báyìí takuta ọlọ́run tí yóò takuta nẹ́bì anẹ́bí wa máa ń yáàsìlẹ̀ àmìíràn ẹni tó jẹ́ olórí ẹni yóò tó bá ń ṣẹ̀yẹ tó bá ń ta kò ó tí ọ̀gbọ́n rẹ̀ sí lẹ́nu níbi àwọn nǹkan tó yẹ kó takuta ọlọ́run kò takuta nẹ́bì anẹ́bí ló ẹni mẹ́fà kọ́ ní àsọ ní anẹ́bí ló ti ṣe èmi anẹ́bí sallallahu alayhi wa sallam eléwà ni sọ yẹ ibn hibban qala an-nawawi al-imam an-nawawi rahimahullah wa amala iwa lori e won tori pe kini li anna allah ta'ala won to kola won ba bo la giga to la re ga amara bi to ati rasulillah opo wa la se ka tele ojise olohun anabi sallallahu alaihi wasallam wa amara hu sallallahu alaihi wasallam bi ta'ati al-amir olohun wa pase anabi ne wa pase ka tele ase olori so pe ati allah wa ati rasul wa ulul amri minkum ọlọ́run bá gbé méjèèjì ọkọ̀ ẹ̀tẹ̀ lánàbì ẹ̀tẹ̀lé olórí ẹ̀kọ́ olórí lánàbì náà ṣùgbọ́n àwọn ọmọọba táwọn oníjẹ́ nùbúwà ò ní sínú ìjọ lórí tiwọn ẹ̀tẹ̀ láwọn náà nígbà tí wọn bá tako àṣẹ tèmi àtàṣẹ tànàbì ànàbì náà tó wá sọ fún wa pé kàtẹ̀ láṣẹ olórí wọn ni fatalasa mati tọ́hát ọwọ́ tó wọ pé àwọn obedience yẹn ìtẹ̀láṣẹ yẹn submissiveness yẹn fọlọwọ sì kọ àmọ tẹlé wọn yẹn wọn ni àwọn nǹkan yẹn lọmọra wọn nígbà tí ọkàn ọba ti takora wọn nínú àwọn àṣẹ yẹn wọkọlá sallallahu alaihi wasallam anabi sallallahu alaihi wasallam wa sọ báyìí níbi tí a fẹ́ dá ìbánisọ̀rọ̀ yìí dúró tá a padà mọ tẹ̀síwájú ibẹ̀ níbi tá a dé yìí nínú àdìsí àbí òwe wà tó wà ní sọ yìí muslim kọlá níbi sọ pé àlẹyìíká sámu awàtọ́à gbàdá lẹ́mí sọ́rọ̀ àdìsí fi kí àwọn tí ọmọ ṣẹlẹ̀ níkẹyìn ayé dictatorship wọ́n ṣẹlẹ̀ àwọn lórí tí ọmọ dàlúrú láàmú wọ́n ṣẹlẹ̀ ànẹ́bí sọ gbọ́ àwọn tí ọmọ ṣẹlẹ̀ àwọn akílẹ̀ àwọn àṣẹ wà ànẹ́bí ànẹ́bí ni àlẹ́yìíká sẹ́mu àwọ̀tọ́ à ànẹ́bí ni ọdọwọ́ yìí níbi mímọ lẹ́sìn sí wọn ẹ̀mọ́ gbọ́rọ̀ wọn lágbọ́ àgbọ́lò ẹ̀mọ́ fi usrik nígbà tí ara bá ní wọ usrik àti ìgbà tí ara bá dè ọ tó ń bẹ nínú gbẹdẹmu kẹ tí ara ò ní ọ wọ manchatic àti ìgbà tó lórí bá pọ láṣẹ tó yẹ pé aṣọ tínú rẹ ó dùn sí láti ṣe kíákíá ni wọn ni tẹlẹ nígbà náà wọ makeroic àbí ìgbà tó lórí bá pọ láṣẹ tó yẹ pé kò tí ọlọ́run ara rẹ ọ̀yọ́ láti ṣe àrẹ́bìnrin tún tẹ̀lé níbẹ̀ náà tí ọba ti ta kàṣí ọlọ́run tí ọ̀ta kò ta níbi sọ̀rọ̀ àlùwọ̀ sẹ́lẹ̀m èyí tó wá pàtàkì mbẹ̀ ó ní wà ásàrà tí ní àlẹ́yìíká kódà kọjá pé àṣẹ tó lórí pa yẹn ìgbà tó lórí bá gbé ẹnìkan borí rẹ ẹjọ́ lẹ́tọ́sí kankan olórí wa wò pé lágbájá láàfún àfún wọ ọwọ́ kan láàpẹ torí pẹ̀ ṣe báyìí fún wa ní tẹ̀lá ṣe àbọ̀dọ̀ síbẹ̀ ẹ̀yà tó ló péjọba ọ̀sọ̀nà ẹ̀yà owó kí n tẹ́ ká ní ọ̀sán àníṣẹ́wó ní àníṣẹ́wó mi kí ní kan rọ òṣèré àsìláàmù takò tó ló kọ́ ọ̀sán bàbá bèèrè lọ́wọ́ ànẹ́bì kọ́dà nígbà tó wọn bá fún wa lẹ́tọ̀ọ́ tiwa sáyé àmọ̀ tẹ̀láṣẹ wọn ní tàṣẹ wọn bá ìtàkà sí ọlọ́run bàtà ànẹ́bì ẹ̀ tẹ̀lé wọn náà ni ó ní àyà ó nítorí pé kí ni ó lè jẹ́ lórí ti ìlú orílẹ̀-èdè tìpínlẹ̀ ó lè jẹ́ lórí ilé ó lè jẹ́ tàdúgbò tó bá ohun tẹjọ lẹ́tọ́ sí àtẹnìkẹ́ ọwá fún ẹnìkẹ́ kò fún ọ ọwá nítorí pé lágbájá ó gbé lágbájá gorí tèmi ọfẹ́ lágbájá ju mi lọ ọwá pé ọwá ní tẹ̀láṣẹ rẹ̀ láṣẹ tó ló fi jẹ́ pé òní torí àìsí rere tiẹ̀ kí wọ́n mọ̀tẹ̀ láṣẹ ìgbà tó pa ọ́ láṣẹ yẹn correct tí èsì àṣẹ tó takùtọ̀ lọ ló fi ní wà á fẹ́ràn tí ní àlẹ́yìíká ó rà ń gbà tó bá gbé ẹnìkẹ́ borí rẹ̀ ó sì tún mọ̀tẹ̀ láṣẹ rẹ̀ náà ni àdìsí eléyìí wà ní sọyìn muslim so níbi tí a dúró sí leléyìí èmi tí ń sọrọ àti gbogbo ẹyọmọ ìyá mi tẹ ń gbọ mi ọlọrun kò ṣe wá nínú ẹni tí ó lè mọ tẹlé àṣẹ àwọn olórí tá a lè mọ tẹlé àṣẹ ànẹbí sọlá ìwọ sọlá a lè mọ tẹlé àṣẹ ọlọrun kó sì máa darí àwọn olórí yẹn náà síbi pé wọn ò ní jẹ olùpàṣẹ tako àṣẹ ọlọrun àti ànẹbí wọn ò sì ní jẹ olùsíni lọwọ kúrò níbi tí ọlọrun níkàṣẹ àti ànẹbí níkàṣẹ táwọn òjò wà fi da ọlọrun kọ́ wájú dáadáa pọ̀ látọ̀dọ̀ wọn àti látọ̀dọ̀ àwọn tá a jọ mọ èyìn náà أقول قولي أعز أستغفر الله لي ولكم سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفر وأتوب إليك وصلى الله وسلم على نبينا محمد وآله وصحبه ومن تبعه بإحسان إلى يوم الدين.